káàsán ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Bá a bá lóbìnrin tọkọ rẹ̀ ò níṣẹ́ lápá, tí ń bí méjì tí ń bí mẹ́ta, tá a wá rẹ́ni tọkọ rẹ̀ nífọ̀n tó lè kánná, tí ń fojoojúmọ́ sùgbérí ẹkún, àmọ́ tí ò tí ì sí. Ó yẹ ká bẹ̀rù Elédùmarè, ká gbà wípé ọba ṣèyóòwú òun lọ́lọ́run. Bá a bá wá rẹ́ni tó ka Cambridge tó níwèé ẹ̀rí tí wàá lọ rèé ṣiṣẹ́ aṣọ́gbà sẹ́ni tí ò lè fìdí ìgò kan hó, kò yẹ ká kó ẹ̀kọ́ kéré. Ó yẹ ká gbà wípé ó ti wo Elédùmarè ní ṣe ń ṣọlá, àti wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú inú ò dá nǹkan kan. Bá a bá wá rògbò rẹwà obìnrin tó lọ́kọ tó ní gbogbo nǹkan, tá a rẹ́ni tó lẹ́wà tó nípò tó níṣẹ́ lápá, tí ń gbàdúrà sẹ́lẹ́dùmarè fádé orí tí ò tí ì sí. Ó yẹ ká mọ̀ wípé kì í ṣe nípa ẹwà, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ ni látọ̀dọ̀ Elédùmarè. Tá a bá wá rẹ́ni tí ń pààrọ̀ ọkàn bí ẹni pààrọ̀ aṣọ, tó wá dẹni tí ò ní nǹkan kan, tí ò ní ohun àmúṣẹṣẹ̀ rìn, ó yẹ ká mọ̀ wípé àtòrí láyé bó bá fì síwájú ó lè fì sẹ́yìn, àti wípé ẹnìkan ò lólé ayé gbòò. Ìgbéraga ìgbérasánlẹ̀ ni, gbogbo mọ́tòmọ́tò ká lọ rèé rọwọ́ rẹ̀ bọlẹ̀, nítorí pé Elédùmarè nìkan ní jẹ́ èmi ni èmi ni.